Èkìtì kété là ń rè o, Èkìtì kété là ń rè o. Mo ní Adédayọ̀ Adébẹ́sìn ló rán mi níṣẹ́ lónìí o. Olórí Adébẹ́sìn náà ló ní í ṣe wérewére, ó ní kí n ṣe wàràwàrà olùdìlú Èkìtì. Ẹ̀yin lọ́mọ Èkìtì kété o, olókè méjì takọtabo lórí ara wọn. Ẹ̀yin lọ́mọ àṣewírílẹ̀ mẹ́ta, ọmọ olódò odò rẹ̀ lẹ́yìn ọgbà, ọmọ alágogo àjílùwò. Ẹ̀yin lọ́mọ wá, ẹ̀yin lọ́mọ kùn, ìran bàbá yín ló sà pàtàdówó. Mo ní Ọlájídé o, Olúwabùnmí o ti ṣọjọ́ ìbí òní o. Mo ní kó pẹ́ láyé. Mo ní wọ́n ní sọ wípé ọdọọdún ló mọ̀ bẹ́ o, bí bẹ́bẹ́ ṣe ń bẹ Adédayọ̀ náà ni ọlọ́dọọdún ní sápọ́lú ọlọ́dúndún ló bí wà, oníṣàmọ́dún ló mọ̀ bẹ́ẹ̀ àníwá ọtí o. Ọmọlájídé o, Ọmọlájídé ọmọ bíta ọlá. Mo ní àníwá ẹtì lọ́lọ́ Elédùmarè ọba mi òkè. Iléeṣẹ́ rẹ̀ ò ní jóná o. Garden Park and Hotel ní wọ́ mi, Garden Park náà ni kò ní wọ́ mi lọ́lọ́ Elédùmarè ọba mi òkè. Mo ní Garden Estate, àníkù ilẹ̀, àníkù ilé, àníkù ilé, àníkù ayọ̀, àníkù rere. Kò wá sí bó ṣe pẹ́ láyé tó o, kò sí bó ṣe pẹ́ láyé tó o. Olórí Adébẹ́sìn ní o ní fọwọ́ gbọ́mọ sí, ó ní o ní mo sáré ọmọ. Mo ní o mọ̀ gbọ́ o, mọ̀ gbọ́ o. Ìwọ tó ṣọgọ́ta, ó ṣọgọ́rin, ó ṣọgọ́rùn, ó ṣọgọ́fà lórí ilé alààyè lọ́lọ́ Elédùmarè ọba mi òkè. Mo ní jẹ́ ń sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kí n ṣe wàràwàrà kí n yà kí wọn nílé Adébẹ́sìn. Ẹ̀yin lọ́mọ ọmọ ẹgbẹ́ àlìṣà bí ọmọ gbòǹgbò àkàlà àrídìí ògo lójú ogun. Kò sọ tí wọ́n ṣe mẹ́ka tó kì í ṣe nílẹ̀ bàbá yín. Mo ní Adébẹ́sìn ló ní sọ fún ọ wípé o ọmọ Sámúẹ́lì ó ní ọjọ́ ìbí òní o. Àsàn ẹ̀sọ́wọ́ ọlọ́jọ́ ìbí òní, àsàn ẹ̀sọ́láfíà tí ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Ó ní many happy returns of your day o. Ó ní many achievements in the mighty name of Jesus. International connection náà ni happy birthday to